ẹlẹ́ńbẹ̀ wọn èmi náà ni olórí Abímbọ́lá yín náà ni orí ètò Yorùbá Láṣà ni mo wà. Ẹ jẹ́ ká jọ wo òwe yìí tó sọ báyìí wípé ilé ọba tó jó wọ́n ní ẹwà ló bù sí. Báwo la ṣe wá lè lò ó ní ìgbésí ayé wa? A rí i pé ayé àti oríṣiríṣi ìgbòkègbodò ló wà nínú ẹ̀. Ìgbàkúgbà tó bá jẹ́ pé ayé yẹn bá gbèsè ẹ̀ dé, bóyá okòwò ẹni ò lọ déédé, tàbí onípèníjà lórí ọmọ, tàbí nínú ìgbéyàwó tó wà tó jẹ́ pé ó le koko bí ojú ẹja, tàbí ibi tó ti ń ṣiṣẹ́, tàbí ibi tó ti ń tajà, ohunkóhun tí ayé lè gbé wá, tí ayé gangan tó lè gbé sórí tábìlì, máa mọ̀ wípé àkókò ìṣòro nìyẹn, ó dẹ̀ máa kọjá. Ní wọ́n fi ń sọ wípé ilé ọba tó jó, ẹ mọ̀ kí ilé ọba jó ni odindi àgbàlá ńlá. Ẹ wo àwọn nǹkan tó máa wà ńbẹ̀ tí ó ti máa bá ìṣẹ̀lẹ̀ iná yẹn lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá fẹ́ tún ilé yẹn kọ́, wọ́n á tún kọ́ tó máa rẹwà lọ́nà bíi ọ̀nà 10 sí èyí tó ti wà tẹ́lẹ̀ lọ. Ìpọ́njú, ìṣòro tàbí ohunkóhun tó lè máa là kọjá, mọ̀ dájú wípé àkókò péréte ni ó máa kọjá, tí wàá wá padà sínú ìfọ̀kànbalẹ̀, sínú ayọ̀, sínú oríire, sínú pé ìwọ náà á wò pé Olúwa o ṣeun, ìgbà kan ni mò ń sọ́nà ní, ìgbà kan ni àwọn èèyàn ń fi mí rẹ́rìn-ín, ìgbà kan ni mi ò rí ní ọlẹ̀ ayọ̀ tí ì sọ nínú mi, ìgbà kan mò ń wojú Olúwa, ìgbà kan mo nípèníjà lórí ọmọ, ṣùgbọ́n lónìí ńkọ́ mo dúpẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe máa jẹ́. Túraká, kó kọrin ayọ̀, kó kọrin ìṣẹ́gun, nítorí wípé ní ilé ayé fúnra ẹ̀ gan, ilé ayé tá a wà fúnra ẹ̀ gan, fúnra ayé gan ewu ni. Àwa tá a wà nínú ẹ̀ à ń tiraka, ìtiraka ni. Kò sí ẹni tó dáa tán, kò dẹ̀ sí ẹni tó jẹ́ pé ó ti wá gba abẹ́rẹ́ àjẹsára wípé èmi o, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ sí mi, kò sí ẹni náà. Nítorí bẹ́ẹ̀ ìwọ ọ̀rẹ́ mi tó ń wò mí, túraká, kó kọrin ayọ̀, kó rẹ́rìn ìṣẹ́gun, nítorí wípé ní gbogbo ohun tó ń là kọjá bí ilé ọba tó ń jó lọ́wọ́lọ́wọ́ ni. Ìgbà tí ilé yẹn bá jó tán tó dérú tán, tán bá máa wá tún kọ́, ojú á rí gbogbo àwọn èèyàn pé ilé alára lélẹ̀ ẹ wá wo ilé yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ ó ṣe rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ ó ṣe rí. Ẹ má jẹ́ ká wá fi ìrònú, nítorí pé ìrònú àìmọye nǹkan ló ti lè dá sí àgọ́ ara wa. Ẹ jẹ́ ká rò díẹ̀, ká gbójú kúrò ńbẹ̀ díẹ̀, ká máa tẹ̀síwájú, ká wá àwọn ọ̀nà tó fi jẹ́ pé ní ilé ayé á túmọ̀ tó dára fún wa. Kúrò níbì kan kì í ṣe ìgbẹ̀yìn fún ẹ tàbí fún mi. Ìtẹ̀síwájú ló máa jẹ́. Ire o.